So nígbà tí summer ò summer ní UK, èmi àtàwọn ọ̀rẹ́ mi àti ọkọ mi aṣáà ní pé ká lọ sí ibì kan tó ń pè ní Tadcaster ní ọ̀nà Yorkshire. Aṣáà lọ o pé ká tiẹ̀ lọ gbádùn ara wa gbà tí summer ò summer o. Àgbà tá a máa ṣàdé bẹ́ẹ̀ wọ́n ní ká ṣe arrowing, èmi ṣáà ṣúùtù, wọ́n yìnbọn, wọ́n ṣe bí arrow bí wọ́n fi ṣàgẹ́ẹ̀tì ẹ̀ ó ṣàpadà gba ẹyọ kan. Gbogbo èèyàn fi mí ṣe ẹ̀yẹ, wọ́n ṣàní ká tún wọṣọ o pé ó yá o ká wá lọ ṣe quad biking. Èmi ní àní ẹja ajá lọ ìròyìn tó fojú bá ẹja débẹ̀. Mo ṣàwà àwà kìíní òun ó wà interesting. Mo fẹ́ sọ Yorùbá ṣùgbọ́n ó dùn. Aṣáàgùn òkè yẹn mo fẹ́ ṣubú ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́. At last èmi nìyẹn o, mo wí ni o, mo ṣáàgùn ẹni mo padà sẹ́yìn mo tó lọ ìpè láyé àmàdébẹ̀.